Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àìkú tí ń gbé inú ìmọ́lẹ̀ agbẹ́ngà tó pẹ́ ní Ọlọ́run. A yìn ọ́ torí pé ẹ ò yípo padà. Ọ̀kan lánàá lónìí títí ayé ànípẹ̀kun, ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Ìmọ́lẹ̀ kan tó tàn láàrin òkùnkùn tó ń kùn lè borí rẹ̀. Rí àwọn wòlíì agbára Ísírẹ́lì, olúwa àwọn olúwa. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ní ilẹ̀kílẹ̀ ibi tí ẹ ó ti máa gbọ́ wa. Pé ẹ kú àsán, ẹ kú àárọ̀, ẹ kú àsálẹ́. Ní wo ibikíbi tẹ́ ò ti máa wò wá. Àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Elédùmarè kò ní fi yín sílẹ̀. Gbogbo ibikíbi tí ẹ bá ti tẹ̀ láyé, ọ̀run yóò máa gbàbẹ̀ fún yín. Bí ẹ bá ti ń tẹ̀ lónìí, Ọlọ́run yóò gbàbẹ̀ fún yín. Gbọ́ Kélébù ọmọ rẹ̀ ní ìsún òkè ìsún ìsàlẹ̀ wá sì fi fún un. Ìsún òkè ìsún ìsàlẹ̀ Ọlọ́run yóò fi fún ọ lónìí. Ohun tí mo fẹ́ ka gbàdúrà yìí lórí ohun méjì ni, ọ̀kan wà nínú ìwé Genesis, ọ̀kan wà nínú àtakò tí èso ire Ọlọ́run tí ọ̀tá ń takò nínú ayé rẹ̀. Òun náà ni mo fẹ́ kí a gbàdúrà yìí lórí. Ire àkọ́kọ́ rèé inú ìwé Genesis orí kìíní, tá bá wo ẹsẹ̀ 28 ẹ̀. Bíbélì sọ fún wa pé Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ sì máa gbilẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Ire Ọlọ́run ni pé ẹ máa bí sí i, kí ẹ máa rẹ̀ sí i. Ṣùgbọ́n àtakò nínú ayé màmá wa Ṣérà, Ọlọ́run jà fún, ó rántí ọ̀rọ̀ rẹ̀, ó sì múṣẹ. Èkejì nínú ayé Hánà, àtakò, Ọlọ́run rántí ọ̀rọ̀ rẹ̀, ó sì mú ìlérí yẹn ṣẹ. Ìwọ náà ti mọ ohun tí mò ń sọ fún ọ báyẹn. Ọlọ́run sọ fún ọ pé kó o lọ́kọ, ó ní kó o láya, ṣùgbọ́n ó ní ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i. Àmọ́ wọn á jẹ́ kó bí sí i, kó rẹ̀ sí i. Wọn á sì jẹ́ kẹ́lòmíì délé ọkọ débi tí ó tiẹ̀ bí sí, tí ó rẹ̀ sí. So mo gbàdúrà ìwọ tó rà mí sí ní kòríta yìí. Oore Ọlọ́run ni pé kẹ́ ẹ máa bí sí i, kẹ́ ẹ máa rẹ̀ sí i. Àdúrà méjì máa gbà fún ọ bẹ́ẹ̀, mo fẹ́ kó ṣe àmì ńlá. Alátakò tó ń takò oore Ọlọ́run nínú ayé rẹ̀, tí ò jẹ́ kó bí sí i, kó rẹ̀ sí i, tí ò tiẹ̀ jẹ́ kó mọ̀nà lé ọkọ débi tó tiẹ̀ bímọ. Lórúkọ Jésù, torí pé ó ti takò oore Ọlọ́run, àlàáfíà rẹ̀ àwọn ọ̀run kan takò. Omi ara àtẹ̀jẹ̀ rẹ̀ ó yá kó ní ìdènà. Láti ṣẹ́jú yìí lọ, lórúkọ Jésù, kó náà máa gbégbé ayé ìnira. Sàmì yẹn dáadáa, irú ẹ̀dá bẹ́ẹ̀ mo ní kó gbégbé ayé ìnira. Ọkàn tiẹ̀ kó balẹ̀. Ó yá máa bí sí i, máa rẹ̀ sí i. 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 Àmì rẹ̀ ò tó. Mo ní máa bí sí i, máa rẹ̀ sí i. Lórúkọ Jésù Násárẹ́tì, máa bí sí i, máa rẹ̀ sí i. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ ká sáré lọ síbi ìkejì. Psalm 126 verse 5. Ó ní àwọn tí ń fi omijé fúnrúgbìn yóò fi ayọ̀ ká. Ẹni tí ń fi ẹkún rìn lọ tí ó sì gbé irúgbìn lọ́wọ́, lóòótọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì rú ìtì rẹ̀. Ní verse 6 yẹn. Àwọn kan ti fomijé fúnrúgbìn, ṣùgbọ́n wọn ò jẹ́ kán fayọ̀ ká. Ṣùgbọ́n ìwọ, mo gbàdúrà, alágbára tó lóun ò ní jẹ́ kó jẹ́ kó kójọ, òun ò jẹ́ kó kójọ, ṣùgbọ́n òun ò ní jẹ́ kó jẹ́. Mo gbàdúrà lábẹ́ bó ti wù kó rí, lórúkọ Jésù, kó tó gbìmọ̀ rẹ̀ tán, ọwọ́ Elédùmarè ó yá kó lù ú bolẹ̀. Ọwọ́ tó na Hẹ́rọ́dù tó ní ìlérí Ọlọ́run ò ní ṣẹ nínú ayé Jésù Kristi. Ohun tó wáyé wá ṣe ò ní jẹ́ kó ṣe. Ọwọ́ yẹn kó jáde, ó yá kó gbé ọ níjà. Sí àmì yẹn dáadáa. Ọwọ́ yẹn kó jáde, kó gbé ọ níjà. Alágbára ìkà tó lóun ó jẹ́ kó fomijé fúnrúgbìn, ṣùgbọ́n ò ní jẹ́ kó fayọ̀ ká. Alágbára tó lóun ò ní jẹ́ kó dèrè iṣẹ́ rẹ, tó lóun jẹ́ kí iṣẹ́ rẹ ó gbèrú, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó lù ú bolẹ̀. Ọ̀run kó fà jùlọ hàn. Ó ti fomijé fúnrúgbìn, ó yá máa fi ayọ̀ ká. Máa fi ayọ̀ ká. Máa fi ayọ̀ ká. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ̀yin Jésù lógo. Mo kí wa pé a kú àtàárọ̀. Lórúkọ Jésù, a ò ní gbàgbànú àdúrà. Ibi tó fẹ́ dé láyé, Ọlọ́run yóò mú ọ débẹ̀. Àánú Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ wa. Àwa táwọn fi owó ra dátà náà, lórúkọ Jésù mo gbàdúrà, iná ò ní tán lọ́wọ́ yín o. Ẹ ò ní ná kan tẹ́kẹ́ torí kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo péjì wa, tẹ́ sì ń share rẹ̀, tẹ́ sì ń tún comment, lórúkọ Jésù, àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ó máa rán lórí iṣẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí o. Ó ti rí bẹ́ẹ̀. Praise the Lord. God bless you.